Òwe Yorùbá kan ló sọ wípé igi tó bá gúnni lójú ó yẹ kó lè fọ̀nà hàn ni. Igi tó bá gúnni lójú ó yẹ kó lè fọ̀nà hàn ni. Ní èdè míì, Yorùbá ní igi ta torí ẹ̀ gbodì ó yẹ kó lè dáná ire fúnni yá. Igi ta torí ẹ̀ gbodì ó yẹ kó lè dáná ire fúnni yá. Yorùbá ní igi tó bá gúnni lójú ó yẹ kó lè fọ̀nà hàn ni. Yorùbá a máa lo òwe yìí nígbà tí wọ́n bá rí tí ẹnìkan tó bá gbìyànjú láti dínà mọ́ ènìyàn tàbí ohun tá a bá torí rẹ̀ jìyà, pé ó yẹ ká lè rí èrè nítorí ohun tá a fi jìyà yẹn. Torí pé tí a bá wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àwọn obìnrin wọn a máa sọ wípé ìyá ọmọ làwọn ń jẹ, ọmọ làwọn dúró tì nílé ọkọ. Irú ọmọ bẹ́ẹ̀ nígbẹ̀yìn ó yẹ kó lè jẹ́ ọmọ rere tí ó sànjọ fún òbí rẹ̀. Mo gbà ládùúrà wípé Èdùmàrè yóò jẹ́ kí gbogbo àwọn ọmọ wa kí ó ṣe oríire. Èdùmàrè kò ní ṣe àwọn ọmọ wa ní ọmọ lásán. Èdùmàrè kò ní sọ ọmọ wa ní ọmọ pọ̀ bí ọ̀sà bọ́ ọmọ bọ́ọ̀lùgì. Igi tó bá gúnni lójú ó yẹ kó lè fọ̀nà hàn ni. Nígbà tí òbí bá gbìyànjú tó ń sá sókè sá sódò láti rán ọmọ nílé ìwé, ní òpin rẹ̀ náà ni wípé kí òbí kó jẹ́ irú ọmọ bẹ́ẹ̀ nígbà tó bá parí ẹ̀kọ́ rẹ̀. Bí a tún ṣe ń lo irú òwe bẹ́ẹ̀ nìyẹn, igi tó bá gúnni lójú ó yẹ kí ó lè fọ̀nà hàn mi. Ọlámídé Abíóyè ni orúkọ tèmi ń jẹ́. Títí ìgbà míì tá tún fi pàdé, ire o.